Ajíbíkẹ́ Òṣùpá ọlá ẹlẹ́tẹ̀ẹ̀tẹ̀ o. ọmọ ti lé. mo pé lọ́lọ́ ọmọ má ṣìnà. bẹ́ẹ̀lẹ̀ òdìdé. màmá mi ẹgbẹ́ rẹ̀ lẹ̀ dìde. sísì. èní lọ́jọ́ bí. ní sọ́jọ́ bí lò ní ẹ̀bá ń kí wọn o. èmi náà kí yín màmá. Alájà Mariam. Olúwa tiẹ̀ ní kí wọn. Assalamu alaikum o. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá mi kí ó kú ọdún. Màmá dáadáa. Mo pẹ́ lọ́lá òkú yèdú o. Èmi náà kí yín màmá. Gúnugún ikú léwé o. Dandan wá dàgbà wá darúgbó dandan. Àmì o. Ajíbíkẹ́ ọmọ kú ọdún o. Ọkọ ọmọ girama. Girama nù. Girama sísì. Girama alálùbáríkà. Ọmọ kú yèdú o. Èmi bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mi tó dá ọ sí. Èmi náà bá yín dúpẹ́ o. Ọba tó ní o mọ̀ bẹ bí bẹbẹ ṣe ń bẹ. Kábíyèsí Elédùmarè. Ọba Ramọ́. Kábíyèsí. Àròhí. Kábíyèsí. Alimọ́líkù. Alikudus. Allah. Asalam. Allah. Alimuhim. Allah. Aliaziz. Alijabar. Aligabaro. Aligoro. Aliwabi. Asamon. Ya Latifu. Ọba láàánú. Ọba láàánú tó fi àánú rẹ̀ dá ọ sí o. Àṣàhùn mi. Ọmọ ònù. Mo gbé kí tóbi fún Elédùmarè ọba. Ọba tó lòun mi. Nítorí Ajíbíkẹ́ mo jẹ́ dúpẹ́ o. Alájà Mariam. Mo bá yà á. Ajíbíkẹ́ mo pé lọ́lá. Ní Olúwa ló ti wọ́n kí n bọ̀. Ẹ̀mẹ̀mẹ̀. Ọ̀nkọ́ ọmọ Ilé iṣẹ́ wo ló ń jẹ́ báwọn Màmá ẹ̀mẹ̀mẹ̀? sísì. Bẹ́ẹ̀ni. Bí aya ọmọ rẹ̀ ọ̀la olúwa. Ìyàwó Kàsí. Bẹ́ẹ̀ni. Ìyá ọba lolúwa ní Ọba kí lolúwa. pẹ́ pọ́dún o. Ọba lolúwa Ó kọ́ ní ní bẹ́ẹ̀ kí. ni ire nìyí, èèyàn rẹ̀ nìyí. Ó ní mo pẹ́ lọ́lá ṣe ènìyàn. Ó ní ó ṣe ènìyàn, ó ní ó dára sóhun. Ó ní kí n mọ̀ kí ọ kí n mọ̀ gẹ̀ ẹ́ o. Ó ní ẹ kú ọdún. Ẹ mọ̀ pé- Ọlá olúwa. Ó ní kí n mọ̀ kí yín. Màmá olúwa ṣeun. Ó ní kẹ́ ẹ gbọ́ kẹ́tọ̀ o. Àwọn Màmá Ìṣà. Ó ní Àwọn ọmọ onínúure nìyí. alálùbáríkà Ó ní oníwà ire nìyí. Màmá Ṣàkẹ́. Màmá Ó ní Ṣàkẹ́. ìkẹ́ ọlọ́run. Èmi náà Ọlọ́ ọlọ́run kọ́ mọ̀ bá yín gbé o. Bẹ́ẹ̀ni. Màmá Bámidélé. Ó ní gúnugún ikú léwe. Aláwọ̀ Ìgbà tọmọ rẹ̀ ní ṣeré dalẹ̀. àṣẹ. Ó ní ọgbọ́n agbára kọ̀rọ̀ ní táwọn. Ọgbọ́n agbára kọ̀rọ̀ ní tìgbí. Ó sọ̀rọ̀. Ó ní àdàgbà wẹ́wú níta àgùntàn. Òótọ́ ló Ó sọ. ní orí rere sì rere o. Bẹ́ẹ̀ni, Olúwa ló sọ. Ire lẹ́ni orí yẹn àfilé. Oríire ni kẹ́ ẹ máa rí ní Ire gbogbo ire ayé. ire lọ́jọ́ Orí bẹ́ẹ̀ gbogbo. Ó ní orí yẹn ò ní burú. Ìṣẹ̀dá àwọn onígbà bọ̀dẹ̀ lágbára Elédùmarè ọba. Àmín o. Ẹ mọ̀ bẹ ọbẹ̀ níbẹ̀ ṣu. Àtẹ́lẹsẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Ọlá olúwa. Aya Kàsí. Bàbá ọba lolúwa. Bàbá Bámidélé. Kàsímù ní kìkì pẹ́ pọ́dún o. Gbogbo àwọn ọ̀rẹ́ yín ní kìkì pẹ́ pọ́dún ẹ kú yèdú. Wọ́n ní ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣẹ̀ ní sọdún ìbànújẹ́ lágbára Elédùmarè ọba. Màmá gbọ́lá wọn ní kìkì yín. Ọ̀rẹ́ yín. Màmá Dèjì. Màmá ọ̀rẹ́ yín. Ṣùwẹ́. Màmá Maryland ní Àwọn kìkì ọ̀rẹ́ yín o. dáadáa. Sisi fún mi. Alájà Kọ́dírì. Àǹtí. Àwọn Àǹtí ní kìkì yín. Gbogbo àwọn ọ̀rẹ́ yín pátá ní kìkì yín o. Wọ́n ní ara pápá ńlá fẹ́ tu. Ibi kìjàkìjà ń là ń bẹ́ kù. Òjòjò ní ṣọwọ́ kọ́ mọ̀ lè nàjà kókókó lára yóò mọ̀ lẹ́bí Àmì ọ̀tá. àṣẹ. Ọmọ bá ń gbọ́ṣẹ́ nílùú Èkó. Ó yá jèrè lé àwọn Ọmọ bàbá bá ń rẹ̀. gbọ́ṣẹ́. Nítorí pé Ọlọ́run ní kí n máa kí ẹ ní gbèjè gbèjọ. Kárí Ọmọ àṣàwò. bá ń gbọ́ṣẹ́ o. Kárí wọlé. Èkó sànílé o. Ó yá jẹ́ àlọ́. Ilé bàbá rẹ̀ máa. Ọmọ ilé ọlọ́kàn líle. Bàbá alálùbáríkà. Ọmọ tọ̀sílẹ̀ fobìnrin lóyò. Oríkì ilé wọn. Ọmọ lọ́rọ̀. Ọmọ inú bíi Oríkì máa ń gbọ́ṣẹ́ nù. ọmọ bóríjà bórí ọjà. Kárẹ́lẹ̀ ọ̀run mọ̀ nílé yín. Bẹ́ẹ̀ni. Níbi ikú gbé ń perin. Ọmọ apẹ́rin sọ̀yà. Ó jẹ́. Ọmọ apanájàre àná. Oríṣiríṣi. Ọmọ apànà gbánàdé o. Ìlẹ́ ọmọ arán mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́. Èkó àdèlé mo débẹ̀ mo dàgẹ́rẹ́ o. Mo sáré jẹ́lẹ́sẹ̀ Ọmọ méjì nílùú lọ́mọ lọ́rùn. arápájáde bí Èkó omi mo wọ̀ dẹ̀dẹ̀ mo tẹ́lẹ̀ rẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ni.
síbẹ̀ nílé yìí. ẹ̀yin lọ́mọ Kútẹ̀rẹ̀ Àṣàlò. òòṣà ni òṣè mọ́ṣẹ́ Kútẹ̀rẹ̀. òòṣà gbòdì òdìdí orí ni Kútẹ̀rẹ̀ gbà lọ́wọ́ ẹni. ẹ̀yin lọ́mọ fíjú ọjà wọn ìgbẹ́dẹ́kẹ̀. ọ̀bùwọ̀jà wọn pẹ́ ṣíọ̀ ọ̀bù ṣíọ̀ nírẹ̀rù àfíjú wọlé. èkó àkété ìlú ọgbọ́n alábàlúbomi. ọmọ odò tí ò ṣe yájú sí o. ó ṣe mọ̀ pé ta ló níwọ̀n lómi lẹ́kọ̀ọ́ lé. ẹ bá ń bí wọ́n o ẹ bá ń bí wọ́n pé ta ló la bàtà bútú bàbá. ẹ bá mi ta ló la bàtà bàbá odòkodò. ilé ọmọ olódò ti ṣàn rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. afẹ́fẹ́ tó ní pọ́ńbẹ́ níbẹ̀. òótọ́ mọ̀ ni mo mọ̀ dé bẹ́ẹ̀. fàájì tó ní pọ́ńbẹ́ níbẹ̀. èmi náà mọ̀ dé kọ́. ilé ọmọ ají fi góòlù ṣeré. ilé tí bàbá yín bá ti wọ̀ ó di ilé owó o. àpótí tí bàbá yín bá fi jòkó dohun àmúṣẹbọ. èkó ẹ̀rọ mi sẹ́lẹ̀ lẹ́gbẹ́ ọmọ onípariwo kìkì omi kìkì àbàṣà. ọmọ ìrókò làdó ọmọ ọ̀sà ìláwẹ̀ ọmọ igi wẹ́wẹ́ lóko ìlàdó. wọn kì í fọkọ́rọ́ wọn kì í fàdárò. bí wọn ò bá rán wọn gbọ́dọ̀ lọ. ọmọ ọlọ́jà lọ́dọ̀ òru ọmọ ọlọ́ṣà funfun lẹ́kọ̀ọ́ lé o. ẹ̀yọ̀ yìí ń jẹ́ báwọn. ẹ̀yọ̀nú o ẹ̀yọ̀ ayé ẹlẹ́yọ̀. a sì jíjẹ́ ẹ̀yọ̀. ẹ̀yọ̀ ayé ẹlẹ́yọ̀. ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tó fi góòlù ṣeré. ẹ̀yọ̀ bàbá tẹ̀yìn tó fi góòlù ṣeré. àwọn oníṣòwò olíbòde. òjìlé. kí lẹ dúpẹ́. owó lẹ dúpẹ́. kí ló fi ṣe. aṣọ ló fi rà. aṣọ kìyẹn wà. ẹyẹ òyìnbó. ẹdújalè ó forú lọ. ọlọ́ọ̀bá o. ọlọ́ọ̀bá o. ọlọ́ọ̀bá o. ọlọ́ọ̀bá o. ọlọ́ọ̀bá mi jọ ayé rẹ̀ mi lù fún marijọ́ ṣe bí ọba o. ọlọ́ọ̀bá o. aṣọ ẹyẹ gbẹyẹ fò. aṣọ ẹyẹ gbẹyẹ fò. gúnugún ẹyẹ òye. ẹyẹ òye. àdìgbò ẹyẹ ọ̀hà. ẹyẹ ọ̀hà. gúnugún ẹyẹ òye. ẹyẹ òye. àdìgbò ẹyẹ ọ̀hà. ẹyẹ ọ̀hà. alùmọ̀lùmọ̀ táyà o. alùmọ̀lùmọ̀ táyà o. ṣé kò sí ìtẹ́lọ́rùn? Àjíbíkẹ́ o ọmọ máa. àṣàwùn mi wọ́n ní àjàbí nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá o. ó tọ́ mà ló sọ. tápàlẹ́ pé nílé yẹyẹ tí wọ́n ti jẹ́ lọ́mọ. tápà mo lò gúdú kí n tọ́ wọlé ọ̀yà fún òní ọkọ̀tẹ́lẹ̀ mọ̀kànmọ̀kàn. tápàlẹ́ pé ọmọ onílé ṣe jẹ́jẹ́ tí ó jẹun. mi kọ́kọ́ kí n bá tèmi ro kùtù mi ṣàṣà kí n bá tèmi ro. orí mi mọ̀ dídé jọ yìí. gòdò kí n bá tèmi ro gòdò ilé. òkú òkọ́ṣọ́ ìlẹ̀kẹ̀ kókù lágàn. tápà ọjọ́ tí ìlẹ̀kẹ̀ òforí kókù lọ́la ló gbé o. ọjọ́ arúgbó odó kọṣọ níṣe ló ṣe. ànàmọ́ ọmọ tápà tí bá mọ̀ ṣe tọrọ. ànàmọ́ ọmọ tápà tí bá ràn dáná kúdúkúdú. ìgbà mọ́ pápẹ́lẹ̀ tápà àjọ mọ́ sáré títí mo fẹ́ kú mo fẹ́ bòdò ọjà lọ. nítorí aṣọ kọ́ nítorí iyùn kọ́ nítorí ìṣàtún ẹ̀jà rí. ìkúnúmọ̀rúwọ̀ orúdẹ̀ ìta. ìgbà mi ò gbọ́dọ̀ wẹ̀yìn kí ló gbẹ̀rù ìkà mi lórí fún o. nílé yeye tí wọ́n ti bí ọlọ́mọ. Àjíbíkẹ́ o mo pẹ́ lọ́lọ́lá rẹ̀ yóò máa pọ̀ sí ní lágbára lẹ́yìn ìmọ̀rẹ́ ọba. ó ti ṣọdún ọdún èyí ò nífẹ̀ẹ́ ìṣàṣemọ́. orógbó ló ní ogbó. obì yóò fi kú dànù lórí rẹ̀. Ọlọ́olúwa aya Kàsí. màmá ọba lọ́lúwa olùbísí o. lórí kí n náà kí ọ kí n mọ̀ jẹ́.